Iruṣẹ́ wo lo fẹ́ kọ́? Iwọ ti ẹni ko sọ. Kí lo fẹ́ kan ṣe fún ẹ? So ti mo to fe se ni kini wo fe ki gomina se fun e kini ko fi rin lowo emi ba lo school o fe lo school class wo lo wa tele so ti lo school ri DST ni ile we wo lo lo tele Eko ba lo se wa de Ibadan e kan de Ibadan na ni lati gba to ti de Ibadan ibo lo ngbe ki lo fe ki gomina se fun e kan re lo si school so ti lo school ri school wo lo lo tele baba yin lo nbe lo ti lo kwara igba wo lo ti de Ibadan o ti lo odun meta Amen.